sommes en santé, il y a ce balou, et bien que l'équipe hélicoptère. Un baba yo di balu ijo ni la china na bere ijo ni la india bere won ti doga e se so pa so cho wa lorun mi won o se wa lati china ni asorun ti yo wa lati Thailand tonu elomi wa lati Britain e se owu ta isa so la ni ni abenji ti ohun e bi aso ofi la won tele nle yi won se hun badan won hun seyin won hun loyo ni gbogbo le yo ba won ti hun ta wa gbada re ta wa wotele re ta wo jombe re ta defila re gbari e e se ta pare ta di fe lo bi be ko fi omo be disin ka ma hu lona mi to wa mo danju ta ti jolo kilo mu ana ta pa gbogun kan re tori pe gbogun ta wa sa alo laye wa gbogun ta wa wo nu wa jo okun ayo sa wa lati ilu mi ni ladu mo lu ta ni ni awa mara miliki mu lati Holland lati nkankan miliki lu olu ladu mo lu ta ni ni ya sa je eyan to bayi laye aja yo pada idaso ilmi ya memme o tona memme o ha ma idayato ilmi ya alamaliya fa innahu dalil muttaqin ama ona ma ti se awon mumin ni ka lo ni ya wo beru olodun awon ri yen awon eyan ojo anfani te fe ri nu qur'an ko be aje keferi ai ma ye keferi jan ba na be da ko e sanu kini kan ni se yawo aye sara wa kile wa ba wa se lo ba won oga ti ni le jo sin ti yin ah o de ma foro awon eleyin le o o mo mo kankan o mo npa jeun e sanu lowo to ni mo ro ni npa o be ba ran to yo pe kini kan lo se o ki so yeyin le se o ni so olodun lo se o nkan mi ni o wi o ni ro ni npa o be bi an ba di ore lo tan lodo olodun won o gbe fun eda ni wa gbe fun olodun ori yin eda won ma fi sun awa ni gongo se di dare en to ri dende lo kan to pe ni ngan gidi yo ti ba won lo ki ala ti ri gaga yo ti da won yo ti ma fo oke yo ti ma su fe la de derin bi igba ti eyan o ti e lo poro kankan lo ti o ni la kai ki lo ri ton tele o tele fake en ti e se reality on tele omo ku sina o idato almaliya fa wol be rolo ni afa ni ka ma fi awali sura ke bo se an bere sura yi fa huwa lil muttaqin idayatan ilmiyatan wa amaliyatan qurani onna ma ni fa wol be rolo onna ma ti ma ka ma nto lo nfe ka ma nti ofe ka ma nto e ka se taye rorun ta lu ka ma ida on be nu e ona ma ti se fara se ka kenu wakati manu ka gbawe ka yo zaka ka se haji ka se umra ka dabi po ka kiri ti alqurani ka saltkar ona ma ti se inu e latin ri wali nas umuman fa huwa idayatu ilmiya fun gbogbo araye ba ma je musumi ona ma ti ma nbe fun araye nu qurani afara dibi dajo kan kini dajo hal muntaqim min jinsi almakir wal mustahze se tolo ma pe ni al muntaqim bolo yen sara eran al makiru lona oba ti di ya jelese al muntaqim al makiru oba olodun wa yamkuru na wa yamkuru allah wallahu khairul makiri se makiru na sara itumo to ba di al muntaqim lo al muntaqim se di e al mustazil allah yastazi bi ga mu don fitu giam ya ma anything finish here ya finya sefe se ara oruko e na ni sara inu jinsu muntakim lo na ibere nu e yo fe ibere pe kin la fa ti won igbe bere wa tori pe nbe nu aya ile afa na jawab masalatu muntakim oro gbulu al muntakim fiya ulama ikhtalafa fiya ulama awon oni mi ma se fanfa lori e po enu oko lori e mene homo yakul inna la la yusuf bi ala sabili ifrad o mbe no to pe egboro fi muntaqim se ruyan olon la da yan ri lo ni kan e pe allah al muntaqim a e bi ru ko re mi mani o wa ina yusuf bi ida turi nabi al afu ka to lo al muntaqim e so pe al afu al muntaqim al afu al muntaqim lati ale ta doju ko ile 21 ramadan lati mo lo adura kan to se dede alafuwe
Allahumma innaka afuwun tuhibbul afwa fa'fu anni. Lati ale lo lojo bere. Tolorun ba da se dede oru la ti kodi ta se dede re ta se wiwa adu ahun. Adu atanu san fe junu. To pe to fun yawo re nu Aisha radhiyallahu anha to ni o ma se lati kongi oru la ti kodi re. Olodun anu se dede re o. Alu alafuwu alu anuntakimu po ni koni dadu le yokan. Almuntakim go dadu. Fa yuqalu alafuwul muntakim. Oba ti ma moju ko mi ese awon elese fa fu anna ta tutu tunjo ni waqfiril la wa rahamna elu afuwu mani ma almuntakim oba la moju ko oba ti jaje ala igboran li ana muntakima ala sabili tilaq lisa sifatan sifata madhi illa idha kunna bi alafu to ka almuntakim tabaddalu lo ni kan to dadu bayi ki se royin eyin fo olon papa royin bu ni ki se royin eyin to be do ko to pe yo di royin re ti o ni je royin bu ahun ma ala fun wo ni wa mi so aidon lara ni al mudhillu agbo opolo ni mudhillu lasan alu al muizzu ma al mudhillu ni al kulli allahumma malika mut tuti muka man tasha wa tanzilu li mulika mimman tasha wa tu'izzu man tasha wa tudhillu man tasha mejeje odun se bayi ya bi khairu innaka ala kulli shay'in aqadu lu al mudhillu lasa lai fi al mu'izzu kunegbe bi bolo on se man yepere awon kan tori pe won se nti o fa yepere fun won lodo olohun be ni ma so awon kan de alagbara abiyi lori ile tori pe on se nkan to yo olohun mejeje odun ko ni oni ni yepere to fe yepere oni ma so de ni abiji to ba fe so de ni abiji mejeje oyo ko ni wa mi so aidon adoru la re ni gbolo adoru wa to je kan oruko re a gbodo dalu a lo anafe o mani awon oruko yen to mejo o ta ma fa ma nka baun te pe won ikun o le darin ikeje o wa pelu eni adoru je kan nu e adoru awon afa wa won so fa ibeda bi ma ti ko da lenu sin e ki ri lodo mi bi na ni qalu la yusafu la subhanahu wa ta'ala bihi ala motike yun awon na ni o ila ida kuda bi al muizzu awon afa ale egbodo lo al mudhillu la je pe hun ma al muizzu won jo do ti awon ni fa yuqalu al muizzu al mudhillu oba ti so yan dalagba ti so yan deni abiyi oba ti ye pe awon ti ye pe to si be se lodun wa mi so aidon adoru la re ni adoru wa qalu la yusufu la subhanahu wa ta'ala bi ala sabili ifrad wa le gbodo lo adoru loruko olohun ni ka bi royin re lo ni ka koda do ile da kude anafe bi afike won anafe ma ke so pe anafe adoru abi adoru anafe o wo jo do ti awon ni afa you call anafe adoru ba se winu wa yusamuna adhi al asma al muzdawija muzdawaja awon oruko te pe won o le dadu won o duro ti awon po ni awon oruko ti o le dadu I can duro ti awon po awon kan to pe man in companions ni yo fe gbe kegbe pe loru keje e ni ti kan be dadu bayi ko le rona lo a ti e gboro fi royin olohun to dadu a fi keji si won gboro duro ti awon ni awon afa ni ka pada sinu jafia alami sunna abi al mansura le ti kodi toifati najia oruko tiranu alami sunnati mansura oruko tirani won ni ka lo si page 70 re a ri ala ile kun rere nu e won ti sala yun sale o awo ni wonu ogba nlo won ti mu die nu e wa si sale ni o o ti wa nbe e ja te waju wa yarabadul lama adinu awon afa to so pe ala la yusufu bi ala wajhi tilaq walau makruna bima yuqabiluhu ala to pe e ma fi montaki musiru yin olon papa koda be hun ma odikeji re ti se ala fubu e ma fi siru yin e innaka la taqul yen pa ogboro pe ala fuul muntakim li anna lam yarid min awsaf allahi subhanahu wa ta'ala al muntakim won to pe ko wa nu iroyin olohun tolohun ti lu al muntakim fun re don ti come ni benu ka ni ko si muntakim
don't come. Wa wa verse di file in ta we na nu mutaki mu lawi. Wa owo pe owa ni gbolo tara nu kurani baun e ma da lo. Wa le sat se fatan se fata kamal bi dhatiha. Ki se royin pe pe lo nganga fun that Olorun to laiga. Illa idha kanat muqayyadatan bima yastahiqu al-intiqam. Abi ta ba fe huma eni ti ka di aje ba to si ta wa fe soro pe torun ba di aje lagbaya ki se wo to to si koje ya o ni kan a to gba pe corona lo lodo agba ki jafa wali hada yaqul azza wa jal wo to re lo le so yi pe idan inna min al-mujrimina muntaqimun inna min al-mujrimina muntaqimun awo oloba muntaqimun min al-mujrimin aje oba ti o di aje awon elese oba ti o di aje elese ni wa aye pe ko fi soro pe oruko mi ni in so nti o se ni pelu mujrimun awon olugberugban ri soro won olohun awon elese ninu sura elekeji suratu sajida aya 22 re sura 32 aya 22 lolohun ti lo gbolo yen afa ni wa qala ta'ala wallahu asizun duntiqam ninu aya ta wa nu emi ni asizun oba de bori tenikan kan le bori e al ghali wa ladhi la yughlab al qali ladhi la yuqar oba de bori ti won le bori e oba ti o teni gbogbo alagbara ba ti o so ndiye yebu yebu tenikan kan le degbo eyin ti o le bori e asizun o wa ni duntiqam oba oni di aje duntiqam oni di aje ko ngaga olude aje yen mi duntiqam oba to ni di aje lodo ti o fi ja won lugberugban risi wa hada huwa alladhi yuraju shaykhul islam ibn taymiyyah rahimahullah ta'ala ibi abala keji afa ibn taymiyyah farama pe loro na lo lodo ta won ninu ima ye mi si sonu ti a majmu fatawa won volume 2 ijiri 194 won tin soro e lo nwaju wa ismun taqimu laysa min asmillahi al-husna ath-thabita an an-nabi sallallahu alaihi wasallam won ti bi lori e so ka lo ka funa wa volume 2 page 94 wala oruko yo se la oruko olodun to alatoda ni muhammad sallallahu alaihi wasallam muntaki mo sinu e won ti bero lori e wala hadithu alladhi warada fi sadi asma'illahi al-husna wa duka fihi al-muntaqimu ghayru sahih hadith alatoda ni muhammad sallallahu alaihi wasallam to alatoda ni muhammad sallallahu alaihi wasallam ta se ka wa oruko olodun ti al-muntaqimu benu e ibnu taymiyyah ni kisadi si to sahih baluwa mudraju hadith mudraju ni oro ta ni san so clear pe olodun loruko mo kan din logun mia ila wahida ogorun oruko to de kan oruko ngagan wa jade re pe ni wanka eno ti mi se ati loruko ki wa se ta ni san ka fara re awon kan ni sabe to gba disin wa loka awon kan ni ki se sabe won lara awon to gba lato awon sabe na ka nitori oje ki se gboro to jade lato do anu san fun re tara li ala hada al hadith fi ashiya lam tasuha min asmillah ibnu tabi'a ninu hadith yen awon oni ran kan benbe lawon oko ta pe loruko olodun ti ola la fi ka pe loruko olodun wa odi familia ashiya iya min asmillah ay mo yoruko olodun ni wa ko sinu e ti won pe mo ti wa ka loruko olodun so je loruko olodun ni ta ba qur'an abi ame ta ba hadith so ya ba nbe ko si sinu awon oruko 99 mimma yadullu ala annahu laysa min kalami ar-rasul sallallahu alaihi wasallam yen tin to ka si pe gbolohun ki ka oruko 99 yen ki se n to wa latodo oro anabi muhammad sallallahu alaihi wasallam al-qawaidu abi al-fawaidu ni al-fawaidu awon anfani tari ara aya yi lara anfani aya yi ni pe anna inzalallahu ta'ala al-kutuba lin-nas min ni'amihi si so awon ti aka lati sama fawaidu wa de yen lori laye nu de kon lon tolun si fara aye ni wa alahi atawon ore re baluwa mi akbari an nehami taba lolohun se ore nla idekun la faraye n to tobi jorun dekun eni ti ato sokale awon ti ato sokale le ana nasa la yumkinu an yastaqillu bi marifati haqqi al khaliqi e da o me de ni o le da e to ba de da ma la e poron so ti akale fa to so jo e fun a bal wala haqqul makhluq koda iwo egbe wa le da ma ti ba poron so fa pe iwo ta jera wa re abanu san so fa wali dalika nazalat kutuba abi tibyana nazalat kutubu tibyana ni kulli shay to le fi je pe awon ti aso kaya todo olohun tolohun fi se fo si we gbogbo nkan fa re de niyan la fa ni aya anna allah tabaraka taala
yunzilu kutuba olorun ni so awon ti ra kale wa yaj'aluha furqana li ghayatin amidatin akko olorun si se awon quran awon ti ato so kale ni to sokun ya laarin ona ma ti anu iru atododo to di odi ogongo te yan godo ma dupe lodo olorun lori e to ni ke ma fo pe folorun lori e o sala ifa ye keke ni wa ya lidaya ti ato so kale ona ma loje ke bo ro pe o dan linasi ona ma loje fa won eyan la fa ni aya yi ana man arada lidayata falyatubha min alkutub almunazzala min as-sama e ba wo na ma lori aye ko lo wa sinu awon ti ato lon so kale ti sama ni o mo wa sinu awon ti ra ro kan o la yatubha min as-satri min as-satri mo wa lo si bi awon alo alo talomo o emi mo o mo wo na ma si be o awon tan ro wa la khisasu ar-ruhban ma ma wa ona ma sinu tira ta fi so eta awon kan ta pele ni olohun ruhbanu le ti ba nsin lohun pe lagbaja abidu ni ni ede hebrew wa ni ruhbanu ni rohibu ni abidu laruba oni rohibu dede hebrew ede abrania ta ba a fe mo be yin o se sin lohun ti ede ni olohun inu qur'an lo ti ri ma ma lo ka eta awon kan to ma ri oluyapa olohun ti won beautify tan re pe ni olohun to to si laye ni won na ba ngbe yen ka ko ti re ni olohun tan yanyan mhm o tan re jejina ma lo wa ona ma yesin lo wa sinu qur'ani lan tan so lo fanu wa ki so su zuhad ma pe tan lagbaja pe lagbaja zahidu alwario lagbaja o ma ye keke alasaje yan ni ta lo se teskiya re nibi to gbe pe ni olorun ri ta lo ti teskiya re ninu ilu ibadan ninu awon baba to ti re koja lo lati jo ninu ilu yi a ma awon te ni olorun ti won die nkeke kan wenu awon ninu ilu yi pelu ba si ba ngbaye o ati gbo onu tan lenu awon to lo aye leyin won ti an ba won ju aye po ti an para so pe laarin wa baba bayi lebu ni nkan ko gba kuki benu be ba yo ka gbe o saka esi dodo mi e sara adugbo mi o si bi saka e fa won ara adugbo re te pe mi lo agbe aba o ye ki ma je nu gbe ati to re e mi lo fe igbe ati to to fo e mi lo fe ki ma je se inu family tan ti bi o re ni gangan to je taraka ma fun mi o lo ni awon oko le ta so lo ni pe mo wo saka re wa abi a ma fura abi a ma send messages awon oni igba ni won ni olodun yo wenu awon won la so meta won agbon oko on bi awon ga lori baba ti oja ba lo oja agbo won ma fese ni won agun gangan won ga mure awon lori o pa gbadamo ra bayi won ma lo je ni be ba de na na le ile won ko ni lekun ta n fi le ba ta po kini apo koko le lomi se cotton se na ona ti o si lekun be ile ile o si ma so lori eni e ta si bi olorun se ile ibutu ni o ti won ore o boto e mo boto igbe malu ni e pa ogiri ni pa le ti de o ma se yokoto yokoto la ogiri bayi ki wo to ku e sa se mi nu enu lo ni awo o le se mi ru e te yan ti aye de bi pe ti afa ba mo eni to ji owo ko da ko pe bon lo lo fi gbe bank abi lodo e shop to ati mo wa fun be nu ro dun ni pe asegbe lo se lo la la lo la ko tele bi la afa ma je lo nti e ni o se ro ko lo njale o ma pe gbe ni o yo si ma gba yo si ma gba won bu awon kan Nigeria pe won gbowo bi abete won gbowo baje bo awon afa na gbowo baje na le te ra ma ya pa yan na ati ri yan gbe o ta ba ri 5 million gba baba e ba mu asaju e joko lori awon dada ko pa mo mu a o 500,000 bo lo do yin o baba adi lori awon ti 500,000 ede se ba awon da ro na wa o le nbe ko lojo ojale bi en to gba lowo e ilu ti dojuru ilu dojuru o la anfani aya yi o ni pe olohun ba to la re ga o so kale ko je ona ma fun araye ta fi ma nto to yato si nti oto ta fi ma nto da yato si nti oda lo so pe o dan li nasi
lára àǹfààní ayé ni pé àná múná rọ́dà ìdẹ́yẹta n bí adé gan nù ẹ ń bá wọ́dà máa kúrò ní kọ́wá sínú ẹ àwọn tí àtọ́nù sọkà ní sámi ni ẹ wá sí ẹ mú wá sí bíi tan zuhadu ẹni tó bá yé kéèké kan kò bá dùn ẹni tó ń sinú ọ̀npọ̀ àwọn tí ń sinú ọ̀pọ̀ jàjà àtúntà kàlẹ́mì àwọn fìlọ́sọ́fì fìlọ́sọ́fà aristotle plato socrates àtàwọn akẹgbẹ́ mo ti gbàgbé wọn ni o láwọn náà kọ fìlọ́sọ́fì 101 àti 103 ní ui ẹ máa wà ọ́ náà máa sọ́dọ̀ àwọn eléyìí o wà máṣọ àdáríkà baálé mina kutubi àrùnmùnazálà mina sama ọ̀nà mọ̀tọ́ wa ń wá wà sínú àwọn tí ọlọ́run tọ́run sọ̀kà láti sama ibẹ̀ ló ti rí wọ́n wà rọ́ka fàálàhádá máájú jádù fi kutubi wàd pẹ̀lú ń ta adé yà á sọ fún yín pé gbogbo tẹ̀ ń bánu tíra wá àti tẹ̀ máa ń kàún nínú ẹ̀lẹ́kẹ́ sọ́ọ̀sì ni o nínú àwọn ìtàn ni o ambadi zuhadi látọ̀dọ̀ tí wọ́n pe lágbájá ọmọ ayé kéké lágbájá ọmọ ayé kéké wàlúbádù lágbájá olùsinlọ́pọ̀ ni wànáwì àti tọ́jọ́ nàkólú lè ká ti bìhà a máa sọ fáwọn tó kọ àwọn tíra wọn wà kọ́ rí ihá a sọ fáwọn tí ń kà á tí ń sọ tí mẹ́nu ẹ̀lú káàkiri pé hayeru ńlá kùn antabdulli nasi kitabala azawaja ntọ́ da fún kẹ́ ẹ máa fi hàn sáwọn yẹn kẹ́ ẹ máa ké fáwọn yẹn ẹ máa kà fáwọn yẹn ẹ bẹ́ẹ̀ sàyẹ̀ fáwọn yẹn ní tíra ọlọ́run ẹ má jọ jẹ́ tíra àárọ̀ yìí o tí a sàmì kọ́ tẹnìkan ìtẹnìkan ìtẹnìkan tí wọ́n kúrò ẹ̀gbá àtàfin ń pan tẹ́fẹ́ rúkọ di àlẹ́bí ọlọ́run níláì jẹ́ nǹkan kan kùránì ni ẹ máa sọ ti bẹ́rẹ̀ fáwọn yẹn kò yé èèyàn yẹ kéékè o iṣẹ́ tẹ̀síìrù nu wà máa sọ àárùn kóòmbì ìtàn rọ wàtábì sùtù dálíkà eléyìí ni ẹ máa tẹ́lẹ̀ ni ẹ máa kà ni ẹ máa fọwọ́ fáwọn èèyàn máa yà lọ bí rọ wàtẹ̀sẹ̀húhù ẹ máa ṣe ṣẹ́rù ẹ̀ fáwọn èèyàn wàtúfàṣẹ̀rù ẹ máa ṣe tẹ̀síṣẹ́rù ẹ̀ fáwọn èèyàn pé kùránì bá ní bí máa yà ń bági à ń yú àmà hátà yà kó na dálíkà náfíà lè kọ́lì ìtọ́ yẹ káwọn èèyàn gbọ́ yé látàkọ lẹ́ànà ó látọ̀rọ̀ ikọ̀ lílì dáyà tí ìlàlá ìlà máa já mìíràn ìdílé azọ́jà ẹ̀ lè rí ọ̀nà kankan tọ̀ tẹ́gbàdé bíi tẹ́tí rí ọ̀nà ọlọ́ àti kẹrẹ̀ lọ síbi ọ̀nà àmàlẹ́ tẹ́yìn sórí láyàtà lùkìámà tí ìbá ṣe bí kẹtọ́jú ọ̀nà tọ́lọ́ ń sọ̀kalẹ̀ fún rẹ̀ nítorí látọ̀dọ̀ ẹ̀ rẹ̀ tẹ̀lé nǹkan méjì tó وآخر دعواهم أن الحمد لله رب العالمين.